Simple verbs in Yorùbá. Follow, tẹ̀lé, follow me, tẹ̀lé mi. Tell, sọ fún, tell Ṣọlá, sọ fún Ṣọlá. Try, gbìyànjú, I'm trying, mò ń gbìyànjú. Need, nílò, I need money, mo nílò owó. Play, ṣeré, let us play, jẹ́ ká ṣeré. Wait, dúró, I will wait, mo máa dúró. Explain, ṣàlàyé, I can explain, mo lè ṣàlàyé. Expect, retí, I'm expecting you, mò ń retí ẹ. Forget, gbàgbé, I have forgotten, mo ti gbàgbé.